ẹ̀yin ọmọ ẹgbẹ́ abd òní lọ́jọ́ àìkú o òní lọ́jọ́ ìpàdé ọ̀sọ̀ọ̀sẹ̀ wa ẹ túyáyá kẹ́ túyàyà ẹ pé gbogbo àwọn ọ̀rẹ́ yín ẹ mú ìwé yín ẹ mú gègé yín kẹ́ ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ìpàdé ti tòní. Ní ìpàdé wa a máa rán ara wa létí gbogbo ohun tí a ti kọ́ láti ọjọ́ ajé títí di ọjọ́ àbámẹ́ta. A ó tún wá kọ́ ẹ̀kọ́ ti ọjọ́ náà. Ó ti yá o. Kí ni ẹ̀kọ́ tí a kọ́ ní ìpàdé tí ó kọjá? Ẹ̀kọ́ wa fún titi òní náà ni àwọn àwọ̀ Yorùbá. Ẹ máa bá wa ká lọ. Kí ni àwọn àwọ̀ wọ̀nyí o? Gbìyànjú láti dárúkọ bíi méjì tàbí mẹ́ta nínú wọn. Ó yá o. Ní èdè Yorùbá, a máa ń ṣàpèjúwe àwọn àwọ̀ pẹ̀lú fífi wọ́n wé àwọn ohun tí a mọ̀ dáadáa, pàápàá jùlọ àwọn nǹkan àdánidá, àwọn ohun èlò tàbí àwọn ìrísí tí yóò jẹ́ kí ohun tí à ń ṣàpèjúwe tètè yé ẹni tí ó ń gbọ́ ọ. Tìtorí náà ni a fi máa ń sọ wípé aláwọ̀, eléyìí tí ó túmọ̀ sí the one with the colour of. Ó yá, ẹ jẹ́ kí a yẹ àwọn àwọ̀ tí ó wà nínú èdè Yorùbá wò ní báyìí. Pupa, àwọ̀ pupa. Òféèfé, òféèfé tí àwọn elédè Gẹ̀ẹ́sì ń pè ní yellow. Aláwọ̀ ewé, aláwọ̀ ewé, aláwọ̀ ewé tí àwọn olóyìnbó mọ̀ sí green. Àwọ̀ eléyìí pín sí ọ̀nà méjì tí a máa fi ń pè é. A máa pè é ní àwọ̀ aró tàbí àwọ̀ sánmọ̀. Èyíkéyìí tí a bá lò nínú méjèèjì, òhun náà ni ó tọ́. Aró, sánmọ̀, aláwọ̀ aró, aláwọ̀ sánmọ̀, aláwọ̀ aró, aláwọ̀ sánmọ̀ tí àwọn elédè Gẹ̀ẹ́sì ń pè ní blue. Dúdú, dúdú, bàtà dúdú, ọkọ̀ dúdú, òkúta iyebíye dúdú tí àwọn olóyìnbó ń pè ní black. Funfun, àwọ̀ funfun, funfun. Ó yá o, pè é bí mo ṣe pè é. Funfun tí àwọn elédè Gẹ̀ẹ́sì mọ̀ sí white. Aláwọ̀ wúrà, wúrà, wúrà. Gbìyànjú láti pè é bí mo ṣe pè é. Wúrà tí wọ́n ń pè ní gold. Aláwọ̀ eérú, eérú, eérú. Ó yá o, ẹ sọ́ tẹ̀lé mi. Eérú tí a mọ̀ sí ashes. Grey òhun ni àwọn olóyìnbó ń pe àwọ̀ yìí. Aláwọ̀ ọsàn, ọsàn, kìí ṣe ọ̀sán, ọsàn, redo. Ẹ tiraka láti pè é bí mo ṣe pè é. Ọsàn tí wọ́n ń pè ní orange. Aláwọ̀ igi, igi, igi tí wọ́n ń pè ní brown. Aláwọ̀ fàdákà, fàdákà.
ẹ pè é bí mo ṣe pè é, fàdákà, tí wọ́n mọ̀ sí silver. Eléyìí tí ó parí ẹ̀kọ́ wa títí òní náà ni àwọ̀ tí a mọ̀ sí aláwọ̀ àlùkò. Àlùkò. Tiraka láti pè é bí mo ṣe pè é, àlùkò, tí a mọ̀ sí purple. Tí o bá ní ìbéèrè kankan tàbí ohun tí ó rú ọ lójú yálà lórí ẹ̀kọ́ titi òní èyí tí a ti kọ́ tẹ́lẹ̀ àbí ó tilẹ̀ sí nǹkan pàtó tí o fẹ́ mọ̀ nípa èdè Yorùbá, fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ láti béèrè ìbéèrè rẹ, èmi náà yóò sì fi ìdáhùn màá fi ránṣẹ́. Kí a tó parí ẹ̀kọ́ wa titi òní, mo fẹ́ kí o béèrè lọ́wọ́ àwọn òbí rẹ ìdí tí a fi ń pe àwọn ọ̀rọ̀ àwọ̀ wọ̀nyí tí a lò fi ṣe àpèjúwe wọn. Kí ló dé tí a ṣe lo aró fún aláwọ̀ aró àbí sánmọ̀ àbí àlùkò àbí eléyìí tí a pè ní wúrà? Béèrè lọ́wọ́ wọn kí o sì jẹ́ kí n mọ èsì tí wọ́n fún ọ. Ẹ̀yin ọ̀rẹ́ wa, a ò rí jù báyìí lọ o fún ẹ̀kọ́ titi òní. Mo lérò wípé ẹ gbádùn ẹ̀kọ́ ti òní, ẹ sì rí ohun kan tàbí méjì kọ́ nínú ẹ̀kọ́ wa titi òní. Tí ó bá di ní ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ tún darapọ̀ mọ́ wa fún ẹ̀kọ́ tuntun lórí ẹgbẹ́ ABD. Kí ó tó dìgbà náà, ire o.